God for giving us another glorious day. Mo fi ìbùkún fún Ọlọ́run tó fún wa ní ọjọ́ ológo mìíràn. Blessed be his name. Ìbùkún ni fún orúkọ rẹ̀. This morning we are in his presence Ní òwúrọ̀ ìyá wa níwájú rẹ̀ to receive again. láti tún gbà lẹ́ẹ̀kan sí. May the Spirit of the Lord bless our spirits. Kí ẹ̀mí Ọlọ́run kó bùkún ẹ̀mí wa. Shall we pray? Ẹ jẹ́ ká gbàdúrà. Lord and our God, we thank you, bless you for your presence with us. We thank you for your glory upon our life. Thank you, Father, in Jesus' name. Amen. Lord, we thank you for your word you are giving to us from time to time. We thank you for the one you are giving us now. Bless the building, Father. Receive our thanksgiving in Jesus' name. Amen. Father, we are going into your word. Holy Spirit, speak to us. Amen. Bless our spirit. Amen. Bless our soul. Amen. Bless our life. Amen. All your people that you cannot but bless wherever they may be connected. Amen. Speak to us. Amen. Make our life be blessed. Amen. And give us grace to live for thy glory. Amen. In Jesus' name. Amen. Praise God. Hallelujah. Amen. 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 People of the Lord, Ẹ̀yin ènìyàn Ọlọ́run, we are in his presence a again. wà ní iwájú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. And we want you to make your to be attentive to the word we are sharing A this sì ń morning. fẹ́ kí ẹ fi ara balẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ tí a fẹ́ ṣàjọpín rẹ̀ lówùúrọ̀ yìí. And God will bless us. Ọlọ́run á sì bùkún wa. The title that we are talking about this morning is a warning. Àkòrí tí a ń sọ ní òwúrọ̀ yìí jẹ́ ìkìlọ̀. Saying, beware of the mixed multitude. Èyí tó sọ wípé ṣọ́ra fún àwọn àdàlù. Be careful or beware of mixed multitude. Kí a ṣọ́ra fún àwọn àdàlù ènìyàn. Who are the mixed multitude? Àwọn wo ni àdàlù ènìyàn? They are people that look alike. Àwọn tí wọ́n jọra. They talk alike. Wọ́n máa ń sọ̀rọ̀ bákan náà. We thought they reason alike, A máa ń rò wípé à ń ronú bákan náà. but they were negative. Ṣùgbọ́n wọ́n jẹ́ ẹ̀dà kejì. They are in the kingdom. Wọ́n wà nínú ìjọba. There are very many there. Wọ́n pọ̀ níbẹ̀. And they are ready to confuse people. Wọ́n sì ṣetán láti They are ready mú to ọkùnrin disturb kúrò. people. Wọ́n ṣetán láti Those that dá are ènìyàn dúró. Those that on their journey going, Àwọn tí ó wà lójú ọ̀nà tí they wọ́n lọ, want to stop them. wọ́n fẹ́ dá wọn dúró. Beware of them. Ṣọ́ra fún wọn. Beware of them. Ṣọ́ra fún wọn. The history of Israelites. Ìtàn àwọn ọmọ Ísírẹ́lì. They are the people that disrupt and obstruct their journey. Àwọn ni àwọn ènìyàn tí wọ́n dá ìrìn àjò wọn tí wọ́n sì yọ ìrìn àjò wọn And they were lẹ́nu. out today too. Wọ́n sì wà nínú ayé lónìí. Let's go into the word of God. Ẹ jẹ́ ká lọ sí inú ọ̀rọ̀ Ọlọ́run. Book of Exodus, Ìwé Ẹ́kísódù chapter 12. orí ìkejìlá. We want to read verse 37 and 38. A fẹ́ ka ẹsẹ̀ kẹtàdínlógójì àti ìkejìdínlógójì. Àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti Rémésésì lọ The sí Súkótù. Israelites walked from Ramesses to Sukkot. Wọ́n tó ìwọ̀n 30,000 ẹlẹ́sẹ̀ ọkùnrin 600,000 men. ní àìka ọmọdé Without children, àti ọ̀pọ̀ ènìyàn tí ó dàpọ̀ mọ́ wọn bá wọn gòkè lọ pẹ̀lú. multitude that followed them. Àti agbo àti ọ̀wọ́ ẹran àní ọ̀pọ̀lọpọ̀ ẹran. Their gold, their animals, everything, they were together with them. Praise the Lord. Hallelujah. Then, where were they come from? Níbo ni wọ́n ti wá? They were the original Egyptians. Wọ́n jẹ́ àwọn ọmọ Íjíbítì. They are the oppressor of the Israelites. Wọ́n jẹ́ àwọn akóniṣiṣẹ́ Ísírẹ́lì. They are the ones that have been troubling them. Wọ́n jẹ́ àwọn tí wọ́n yọ wọ́n lẹ́nu nígbà But náà. when it was the time to liberate them, Ṣùgbọ́n nígbà tó tó àkókò láti tú wọn they sílẹ̀, think within themselves, wọ́n rò nínú ara wọn as these people were going, wípé bí àwọn ènìyàn wọ̀nyí ṣe ń lọ, the work that they have been doing, iṣẹ́ tí wọ́n ń ṣe, definitely it is we that will be doing it.
Ó dájú àwọn ni àwọn yóò máa ṣe. And the work is too hard. Iṣẹ́ náà sì jẹ́ṣẹ́ tó le. We rather follow them. Ó dára ká ya tẹ̀lé wọn. Just to excuse ourselves from this assignment. Kí a lè ya ara wa kúrò nínú But iṣẹ́ what they ìsìn. all remain the same. Ṣùgbọ́n ìwà wọn wà síbẹ̀. Their nature remained the same. Àbùdá wọn ó wà síbẹ̀. They were not changed. Wọn ò yí padà. But they were following them. Ṣùgbọ́n wọ́n tẹ̀lé wọn. These are the mixed multitude. Àwọn wọ̀nyí ni à ń pè ní àdàlù ènìyàn. And they were very many. Wọ́n sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀. Now let's read the book of book of Number. Ẹ jẹ́ kí a ka ìwé Númérì Sorry, chapter 11, orí ìkọkànlá, verse 4 to 7. orí ìkẹrin sí ìkeje. Okay. Àwọn àdàlù ọ̀pọ̀ ènìyàn tí ó Look wà pẹ̀lú how wọn. the Bible called them mixed multitude. Ẹ wo bí They- Bíbélì ṣe pè wọ́n, ó pè wọ́n ní àdàlù. And they started their activities. Wọ́n wá bẹ̀rẹ̀ Yes. ìṣe wọn, wà pẹ̀lú wọn. Uh-huh. Ó ṣe ìfẹ́kùfẹ́. Look at them. It wasn't the Israelites that had been lost or interested in lost, but those mixed multitude. Yes. Kì í ṣe àwọn Ísírẹ́lì ni wọ́n ṣe ìfẹ́kùfẹ́, ṣùgbọ́n àwọn àdàlù yìí. Àwọn ọmọ Ísírẹ́lì pẹ̀lú sì tún sọkún wípé ta ni yóò fún wa ní ẹran jẹ? Look at their attitude. They were doubting Ẹ jẹ́ the ká wo presence ìwà of God in wọn. their midst. Wọ́n ń ṣe iyèméjì ìwàláyé Ọlọ́run láàrin Who wọn. will meet with our needs? Ta ni ó máa bá ìní wa pàdé? Who will give us meat? Ta ni ó máa fún wa ní We are ẹran? going to get food. Ibo la ti máa rí oúnjẹ? Who is it that had been given them before? Ta ni ó ti ń fún wọn tẹ́lẹ̀? They will not think that. Wọn ò tiẹ̀ ronú yẹn. Those are the things that the mixed multitude that taught them to do. Ohun tí àwọn àdàlù ènìyàn tó kọ́ wọn láti ṣe. That is their nature. Yes. Eléyìí ni àbùdá wọn. Àwa rántí ẹja tí àwa ti ń jẹ Look ní at them. Íjíbítì ní Where do they ọ̀fẹ́. get that? Níbo ni wọ́n ti ń rí i? The work of mixed multitude. Iṣẹ́ àwọn They are àdàlù an ènìyàn. influential. Wọ́n jẹ́ àwọn tó máa ń ru ènìyàn sókè. They have influenced these people to continue saying negative and wrong things. Wọ́n ń ru àwọn ènìyàn wọ̀nyí sókè láti máa sọ ohun tí kò dára. So they have been hitting that and they are crying, God deliver us. Ṣé wọ́n ti ń jẹ eléyìí ni wọ́n ń pariwo pé kí Ọlọ́run kí ó gba àwọn? Who want to get out of enjoyment? Ta ló máa fẹ́ jáde kúrò nínú ìgbádùn? Forget what they were saying. Yes. Ṣùgbọ́n ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, àti àpàlà, Mhm. àti bàrà, Uh-huh. àti ewébẹ̀, Uh-huh. àti àlùbọ́sà, àti ewéko. Ṣùgbọ́n nísinsìnyí ọkàn wa gbẹ. Yes. Kò sí ohun kan rárá bí kò ṣe mánà yìí níwájú wa. Mánà náà sì dàbí irúgbìn kóríándérì. Àwọ̀ rẹ̀ sì dàbí àwọ̀ òkúta bédélímù. I think it's Yes. praise the Lord. Hallelujah. These are the work of enemy Dúpẹ́. in the midst of the saints. Eléyìí ni ìtumọ̀ ohun tí wọ́n ń sọ. They were saying they don't have anything. What they are eating is not even good. Wọ́n sọ pé àwọn ò jẹun kankan tí ó dára. Beware of mixed multitudes. Ṣọ́ra fún àwọn àdàlù ènìyàn. Mixed multitudes are rebel. Àwọn That- àdàlù ènìyàn yìí wọ́n jẹ́ ọlọ̀tẹ̀. That went with Israelites Àwọn ni wọ́n jáde pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì when coming out of Egypt. nígbà tí wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. They are their slave guides Àwọn ni wọ́n jẹ́ àwọn tí wọ́n ń ṣọ́ wọn and oppresses àti àwọn them. aninilára wọn. Now, when they were at Egypt, these are the people that are putting them in problem. Àwọn wọ̀nyí ni wọ́n fi wọ́n sínú ìṣòro nígbà tí wọ́n wà ní ilẹ̀ Íjíbítì. Yet they followed them into the wilderness in order to disturb and distract them on their journey. Bẹ́ẹ̀ ni àwọn wọ̀nyí náà ni wọ́n sì tẹ̀lé wọn wọ aginjù lọ ní ọ̀nà kí wọ́n lè yọ ayé wọn lẹ́nu tàbí kí wọ́n lè dí wọn lọ́nà. And indeed, they caused them to murmur against their God, which led to their destruction. Débi wípé wọ́n tì wọ́n láti máa kùn lòdì sí Ọlọ́run, eléyìí ló sì wá mú kí a pa wọ́n run. Now, in Christendom today, Lónìí nínú ìjọba we have Kristẹni, got them there.
A ní wọn níbẹ̀. They were very many. Wọ́n pọ̀ níbẹ̀. They are in the midst of so-called ministers. Wọ́n wà láàrin àwọn tá ń pè ní ìránṣẹ́ Ọlọ́run. They are among the members of the church. Wọ́n wà láàrin àwọn ọmọ ìjọ. We need to be aware and to be very careful for them. A nílò kí a ṣọ́ra. When you see someone teaching you the doctrine that against the true word of God, they are mixed multitude. They want Tó to, o bá ti ń rí wọn tí wọ́n ń kọ́ they ilé want to destroy ẹ̀kọ́ you. èyí tó lòdì sí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn nìyẹn wọ́n ń fẹ́ láti pa ọ̀run Some ni. things that are not biblical, Àwọn nǹkan tí kò bá Bíbélì mu, they are a mixed multitude. àwọn ni wọ́n jẹ́ àdàlù ènìyàn. Let's look at their attitude. Ẹ jẹ́ kí a wo ìwà wọn. One, Ìkíní, they provoked and distract Moses also to complain unto God. wọ́n jẹ́ ẹni tí ó ru Mósè sókè tí wọ́n sì ṣí ní ọ̀nà láti máa kùn sí Ọlọ́run. Moses knew his God at the initial stage. Mósè mọ Ọlọ́run láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ He ayé. believed him. Ó gbà á gbọ́. He trusted him. Ó gbà á gbọ́, ó sì But on gbẹ́kẹ̀lé. their way, Ṣùgbọ́n ní ojú ọ̀nà wọn, they put him and they provoke him. wọ́n tì í, wọ́n sì rú sókè. Let's look láti at the ṣe book of ìsìn Numbers náà. chapter 11 Ẹ jẹ́ ká wo ìwé Númérì orí from 11. verse 10 to Ẹsẹ̀ 15. Yes, ìkẹwàá sí ìkarùndínlógún. Nígbà náà ni Mósè gbọ́ àwọn ènìyàn sọkún ní ìdílé they wọn. were weeping. They were weeping. Olúkúlùkù lé ẹnu ọ̀nà àgọ́ tirẹ̀. Yeah. Ìbínú Ọlọ́run sì rú sí wọn gidigidi. Ó sì burú lójú Mósè. Mósè sì wí fún Olúwa pé, nítorí kí ni ìwọ fi ń pọ́n ìránṣẹ́ rẹ lójú? Nítorí kí lèmi kò ṣe rí oore ọ̀fẹ́ lé ojú rẹ tí ìwọ fi di ẹrù gbogbo ènìyàn yìí Look lé at mi. their works. Yes. Ìṣe mi lé ó lóyún gbogbo ènìyàn yìí. Ìṣe mi lé ó bí wọn tí ìwọ fi wí fún mi pé máa gbé wọn lọ lí ọ̀kan àyà rẹ bí bàbá ti gbé ọmọ ọmú sí ilẹ̀ tí ìwọ ti búra fún àwọn bàbá wọn. Níbo ni èmi ó gbé ti mú ẹran wá Look at that. fi fún gbogbo ènìyàn yìí? Nítorí wọ́n sọkún sí mi wípé fún wa lé ẹran kí àwa kí ó jẹ. Èmi nìkan kò lè rú gbogbo ẹrù àwọn ènìyàn yìí nítorí wọ́n wúwo jù fún mi. Àti bí báyìí ni ìwọ ó ṣe sí mi. Èmi bẹ̀ ọ́, pa mí kánkán bí mo bá rí oore ọ̀fẹ́ lé ojú rẹ. Má sì ṣe jẹ́ kí èmi rí òṣì mi. This is the work of the mixed multitude. Eléyìí ni iṣẹ́ àwọn They àdàlù don't ènìyàn. have trust in God. Wọn ò ní ìgbẹ́kẹ̀lé nínú They look Ọlọ́run. unto man for their help. Wọ́n máa ń wo ènìyàn fún ìrànlọ́wọ́ They wọn. look at the leader as the source of their Wọ́n máa ń needs. wo adarí gẹ́gẹ́ bí orísun àìní wọn. They try to divert the mind of people from God. Wọ́n máa ń fẹ́ láti darí ọkàn àwọn ènìyàn They were kúrò very lọ́dọ̀ many Ọlọ́run. today. Wọ́n pọ̀ lónìí. Let's go to this brother. Ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ Let's go to arákùnrin. this sister. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Let's go to arábìnrin. this pastor. Ẹ jẹ́ ká lọ sí He ọ̀dọ̀ will supply olùṣọ́àgùntàn. our need Ó máa fún wa ní ìta instead afẹ́. of going to God. Eléyìí tó yẹ kí wọ́n lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. The psalmist says that I will look unto God where cometh my help. Orin Dáfídì ní wípé èmi ó gbé ojú mi sí orí òkè níbi tí ìrànlọ́wọ́ mi ti ń But wá. mixed multitude, Ṣùgbọ́n àwọn àdàlù, their face is far to God. ojú wọn ó jìnnà sí They Ọlọ́run. look unto man. Wọ́n máa ń wo ènìyàn. They cause leaders to regret. Wọ́n máa ń mú kí àwọn adarí wọn kábàámọ̀. They cause people to be sorrowful. Wọ́n máa ń mú kí àwọn ènìyàn banújẹ́. They are the one that know people that are so that are so that they can give things. Àwọn ni wọ́n máa ń mọ àwọn ènìyàn tí wọ́n lè fúnyàn ní nǹkan. Instead of going to God, they go to them. Èyí tó yẹ kí wọ́n lọ sọ́dọ̀ Ọlọ́run wá lọ sọ́dọ̀ When wọn. they don't give them, they continue rebelling. Nígbà tí wọn ò bá wá fún wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣọ̀tẹ̀. They gather themselves, they continue rebel. Wọ́n á kóra wọn jọpọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣọ̀tẹ̀. Saying unnecessary things. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ ohun tí kò Ready to rọ́gbọ́n dání. discourage the leaders. Láti mú kí ìránṣẹ́ Ọlọ́run ní They did ìjákulẹ̀. it to Moses. Wọ́n ṣe é sí Mósè. And God was provoked. Ọlọ́run sì ru, ìbínú Ọlọ́run sì ru. Brother, beware of mixed multitude. Arákùnrin ṣọ́ra fún àwọn àdàlù ènìyàn. Pastor, beware of mixed multitude. Olùṣọ́ àgùntàn ṣọ́ra fún àdàlù ènìyàn. Prophet, beware of mixed multitude. Wòlíì ṣọ́ra fún àwọn àdàlù Teacher, ènìyàn. beware of mixed multitude. Olùkọ́ni ṣọ́ra fún àdàlù An ènìyàn. apostle, beware of this mixed multitude. Àpọ́stélì ṣọ́ra fún àdàlù Children ènìyàn. of God, beware of them. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ ṣọ́ra fún wọn. Don't let them make you to provoke
God. Má jẹ́ kí wọ́n tì ọ́ láti lu ìbínú Ọlọ́run You are on journey to heaven. O wà ní ìrìn àjò lọ sí ọ̀run. Christ is soon come. Jésù máa tó dé. And these people are ready to divert the attention of one. Àwọn ènìyàn wọ̀nyí sì ń fẹ́ láti darí rẹ kúrò. So when rapture calls, one will miss it. Tó jẹ́ wípé nígbà tí ìgbàsókè bá dé wàá lè It take mercy for Moses not to miss Canaan. Ó gba àánú Ọlọ́run kí Mósè kó má tó lè ṣe. Even they don't allow him to get there. Pàápàá jùlọ wọn ò tiẹ̀ jẹ́ kó wọnú rẹ̀ gan. They were very dangerous. Wọ́n jẹ́ àwọn tí wọ́n. You are in the church of God today. Wọ́n wà nínú ìjọ Ọlọ́run lónìí. You say, how do I know them? Wàá sọ wípé báwo la ṣe fẹ́ràn wọn. When you see people that doesn't depend on God but only man, they are mixed multitude. Tó o bá ti ń rí ènìyàn kan tó jẹ́ wípé èèyàn ló ń gbẹ́kẹ̀lé kò gbẹ́kẹ̀lé Ọlọ́run, wọ́n jẹ́ àdàlù ènìyàn. When you see someone that cannot do what God asks them to do but doing wrongly, they are mixed multitude. Tó o bá ti ń rí ènìyàn kan tí ò ṣe ohun tó yẹ kó ṣe tó ń ṣe ohun tó lòdì sí, wọ́n jẹ́ àdàlù ènìyàn. When you see someone murmuring against God, complaining here and there, is a mixed multitude. Tó o bá ti ń rí ẹni tó ń kùn sí Ọlọ́run tó sà ń kùn tó ń ṣe iyèméjì káàkiri, mọ̀ wípé àdàlù ènìyàn. Beware of them. Ṣọ́ra fún wọn. They provoke Moses. Wọ́n ru Mósè sókè. And to the point that he sins against God. Wọ́n mú Mósè bínú débi wípé And you will not ó ṣẹ̀ forget sí that God Ọlọ́run. said that among men, Moses was the most simple, somebody gentle. Ẹ má sì gbàgbé wípé Ọlọ́run sọ wípé láàárín gbogbo ènìyàn Mósè nìkan ni ó jẹ́ ọlọ́kàn tútù jùlọ. Let's look at verse 20 and 20 to 23. Ẹ jẹ́ They ká wo- make Moses doubt God. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ogún sí 23. Wọ́n tún mú kí Mósè kí ó ṣiyèméjì Ọlọ́run. Don't forget, before Moses left Egypt, he Emma- has assurance of whom God is. Ẹ má gbàgbé kí Mósè tó kúrò ní ilẹ̀ Íjíbítì ló ti ní ìdánilójú ẹni tí Ọlọ́run He jẹ́. knew God. God told them who he is. Ó mọ Ọlọ́run bí Ọlọ́run ṣe sọ fún ẹni tí Say, I òun jẹ́ am he. wípé èmi ni. But they cause him to doubt him. Ṣùgbọ́n wọ́n mú kó This makes multitude, Ó they ṣe can méjì. makes man to doubt the àwọn existence of àdàlù God. ènìyàn yìí wọ́n máa mú kí ènìyàn kó ṣe iyèméjì wà láàyè Ọlọ́run. They may make one to complain. Wọ́n máa mú ènìyàn kó máa They compare the kingdom of the world with the kingdom of heaven. wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe àfiwé ìjọba ayé àti ìjọba They don't Ọlọ́run. remember that they are in the kingdom of God. Wọn ò kì í rántí wípé àwọn wà nínú ìjọba Look how Ọlọ́run. things is today. Wọ́n á ní ẹ wo bí nǹkan ṣe rí This lónìí. thing is too cost. Àwọn nǹkan wọ̀nyí wọ́n No this, no kò that. sí eléyìí kò sí tọ̀hún. And they don't know that that is why God is taking them out of that nation, Wọn ò that sì mọ̀ world to wípé heaven. èrèdí gan tí Ọlọ́run Yes, fi mú let àwọn listen. kúrò nínú ìjọba ayé sí ìjọba Ọlọ́run Yes. yẹn nìyí. Ṣùgbọ́n ní oṣù kan tọ̀tọ̀ títí yóò fi yọ jáde ní ihò imú yín tí yóò sì fi sú yín nítorí tí ẹ̀yin gan Olúwa tí ń bẹ láàrin yín. Ẹ̀yin sì sọkún níwájú rẹ̀ wípé èéṣe tí àwa fi jáde láti Íjíbítì wá. Mósè sì wípé àwọn ènìyàn náà láàrin àwọn ẹni tí èmi wà jẹ́ 30,000 ẹlẹ́ṣẹ̀. Ìwọ sì wípé èmi Look ò at fún what wọn ní Moses was ẹran saying. Yes. kí wọn kí ó lè jẹ ní He oṣù was the kan one tó taking them through sea. òun ni ó mú wọn kọjá òkun o. I see what he's saying. Yes. Wá gbọ́ nǹkan tó sọ. Agbo ẹran tàbí ọ̀wọ́ ẹran ni kí á pa fún wọn láti tó fún wọn ni tàbí gbogbo ẹja òkun lè a ó kó jọ fún wọn láti tó fún wọn. Olúwa sì sọ fún Mósè pé ọwọ́ Olúwa kúrú bí ìwọ ò rí nísinsìnyí bí ọ̀rọ̀ mi yóò ṣẹ sí ọ tàbí kì yóò ṣẹ. May God help us. Kí Ọlọ́run ràn wá lọ́wọ́. They compare heaven and heart together. Wọ́n ń ṣe àfiwé ọ̀run àti ayé. They don't believe and they don't know that God has been committed the world to the earthly people to be ruling. Wọn ò gbàgbọ́ wípé Ọlọ́run ti fi ìgbé ayé sí ọwọ́ àwọn ènìyàn láti You máa see them jọba come to rẹ̀. say, "Ah, look at the price of the goods Ẹ now." máa rí wọn tí wọ́n máa sọ wípé ẹ wo Things are nǹkan so tí hard. owó nǹkan ti dà báyìí nǹkan ti lé. What is God looking to now? Kí ni nǹkan tí Ọlọ́run ń wò di Can't àkókò he yìí? change this thing? Ṣé kò lè yí nǹkan yìí padà They are the ni? mixed multitude. Wọ́n jẹ́ àdàlù ènìyàn. Be careful to work with people like that. Máa ṣọ́ra láti máa bá irú àwọn ènìyàn bẹ́ẹ̀ rìn. They would cause problem for you. Wọ́n máa mú ìṣòro wá bá ọ. They are the one that influenced Aaron and Miriam. Àwọn ni àwọn tí wọ́n ru Áárónì àti Míríámù sókè. They are mixed multitude. Wọ́n jẹ́ àdàlù ènìyàn. They don't give God
chance to do what he wants to do. Wọn kì í fi àyè sílẹ̀ fún Ọlọ́run láti ṣe ohun tó They fẹ́ ṣe. don't allow leaders to do what God sent them to do. Wọn ò kì í fi àyè sílẹ̀ fún adarí láti They ṣe ohun want tí a to rán. do according to their mind. Wọ́n máa ń fẹ́ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́nú ọkàn wọn. Number 12, Ìwé Númérì orí 12 verse 1 to 16. ẹsẹ̀ kìíní sí We don't need to kẹrìndínlógún. read, I will explain it to you. A nílò kí àká máa They are the one that ṣàlàyé. started talking about among themselves. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ láàrin ara wọn. Is it not Moses that gave us that we should not marry from Gentile? Ǹjẹ́ kì í ṣe Mósè yìí náà ló fún wa lófin wípé a ò gbọdọ̀ fẹ́ àwọn kèfèrí? Is Jethro Israel? Ṣé Jẹ́tírò ṣó jẹ́ ọmọ Ísírẹ́lì bí? Is he not a Gentile? Ṣé kì í ṣe kèfèrí? It's not his daughter that Moses married. Ṣé kì í ṣe ọmọ rẹ̀ náà ni Mósè They fẹ́? started complaining. Wọ́n bẹ̀rẹ̀ sí ní They ṣàkóso. ganged themselves here Wọ́n and bẹ̀rẹ̀ sí there. ní kóra wọn káàkiri. They influenced Aaron Wọ́n bẹ̀rẹ̀ sí ní Miriam. Áárónì àti Míríámù because you know that they are the sibling of Moses, nítorí pé wọ́n mọ̀ pé àwọn ni arákùnrin àti arábìnrin Mósè so that they may cause problem. kí wọ́n lè fa ìṣòro And you wá. see what happened Ẹ sì today. lè rí ohun tó ṣẹlẹ̀ sí wọn. God called both of them. Ọlọ́run pè gbogbo He wọn. punished them Ó sì jẹ wọ́n níyà. for their Miriam. Fún Míríámù, He put him under suspense for 7 days ó fún un ní gbèdéke Discipline. àìṣèkan fún ọjọ́ méje. Ó bá because wí of their merit, of their attitude. nítorí ìwà They are in wọn. the church of God today. Wọ́n wà nínú ìjọ They Ọlọ́run continue lónìí. murmuring here and Wọ́n there. bẹ̀rẹ̀ sí ní máa kùn See what pastor has done. Ẹ wo nǹkan tí See what olùṣọ́ pastor wife has done. ẹ wo nǹkan tí See ìyàwó what choir olùṣọ́ mistress has done. ẹ wo nǹkan tí See what olórí choir akọrin master has ṣe. done. Ẹ wo nǹkan tí ọ̀gá akọrin ṣe. Are we to follow? Are we to follow? Ṣé a máa wá máa tẹ̀lé báyìí? They will continue causing Wọ́n confusion. bẹ̀rẹ̀ sí ní máa mú ìkòrò Mixed wá. multitude. Àwọn ní Don't àdàlù. join them Má ṣe darapọ̀ because mọ́ they wọn. don't have future. Nítorí pé wọn ò ní ọjọ́ iwájú. Their success is in danger. Àṣeyọrí wọn wà nínú ewu. They were there. Wọ́n wà níbẹ̀. What do they do more? Kí ni wọ́n tún ṣe sí They i? provoke Aaron to rebel against God's word. Wọ́n tún ru Áárónì sókè láti sọ̀tẹ̀ lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. And it led them to death. Eléyìí sì wá mú un kí ó mú ọjọ́ ikú rẹ̀. They were the killer without gun. Wọ́n jẹ́ apani láì mú ìbọn lọ́wọ́. Like a state, like a city Gẹ́gẹ́ bí ìlú kan that they call themselves. tí wọ́n pera wọn. They put down gun and kill with mouth. Wọ́n ní àwọn máa ń fìbọn sílẹ̀, wọ́n máa ń pa. Wọ́n máa ń fi idà sílẹ̀, wọ́n á fi ẹnu pa. They were in the church today. Wọ́n wà nínú ìjọ Ọlọ́run They lónìí. be criticizing them. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dirìkì sí káàkiri. And God will not continue looking at that. Ọlọ́run ò sì ní máa wò bẹ́ẹ̀. It is the act of mixed multitude. Ó jẹ́ ìṣe àwọn àdàlù ènìyàn. Do away with it Yà kúrò ní ọ̀dọ̀ so that you wọn might not miss your journey. kó o má bàa ṣi ọ̀nà ìrìn àjò rẹ. Book of Number, Ìwé Númérì chapter 20, orí 20 from verse 2 to 6 ẹsẹ̀ èkejì sí ìkẹfà. and 23 to 25. Omi kò sì sí fún ìjọ, wọ́n sì kó ara wọn jọ pọ̀ sí Mósè àti sí Áárónì. They gang themselves against Moses Àwọn and ènìyàn Aaron. sì ń bá Mósè sọ̀, wọ́n sì wí pé àwa ìbá kúkú ti kú nígbà tí àwọn Look at arákùnrin them. wa kú níwájú They are the Olúwa. one that cried that amazed God to deliver them. Àwọn ni wọ́n ń pariwo pé kí Ọlọ́run kí ó gba àwọn o. They were now saying that they prefer to die than Wọ́n wá to sọ live. wípé ó dára kí àwọn kó kú. When somebody say that I'd rather be a non-believer than be a Christian. Àwọn lè máa gbọ́dọ̀ wá sọ pé ó dáa káwọn tiẹ̀ jẹ́ aláìgbàgbọ́ ju kí àwọn jẹ́ It's onígbàgbọ́. better to stay with their business than to be the sons of God. Wọ́n ní ó tiẹ̀ dáa kí àwọn wà níbi ẹnu iṣẹ́ àwọn ju kí àwọn jẹ́ Don't ìránṣẹ́ follow Ọlọ́run. them. They are mixed multitude. Má ṣe tẹ̀lérú wọn, wọ́n jẹ́ àwọn àdàlù ènìyàn. They soon destroy. Wọ́n máa tó parun. Yes. A sì ti ṣe tí ẹ̀yin fi mú ìjọ Olúwa wá sí aginjù Look yìí that kí now. àwa àti ẹran wa kí ó kú níbẹ̀. They are acting as if they are on the Lord's side, Wọ́n máa ṣe bí ìgbà tí wọ́n wà ní pointing ìlànà to ti the leader Ọlọ́run that they are misleading them. kí wọ́n sì lè máa bú adarí wọn láti ṣì wọ́n darí. Yes. A sì ti ṣe tí ẹ̀yin fi mú wa gòkè tí Íjíbítì wá láti mú wa wá sí ibi búburú yìí. Look at the Kì í place ṣe- where they are going to call it Ibibuburu. Kì í ṣe Bad ibi place. kì í ṣe ibi irúgbìn tàbí ti ọ̀pọ̀tọ́ tàbí ti àjàrà tàbí ti pomegranate bẹ́ẹ̀ ni kò sí omi láti Business mu. people. Mósè àti Áárónì sì lọ kúrò níwájú ìjọ sí ẹnu ọ̀nà àgọ́ àjọ
wọ́n sì dojú wọn bolẹ̀ ògo Olúwa sì sí wọn. Then verse 23. Ẹsẹ̀ ìkẹtàléníogún títí dé kọkàndínlọ́gbọ̀n. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì lé òkè Hórì lé agbègbè ilẹ̀ Édómù wípé a ó kó Áárónì jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ nítorí pé òun kì yóò wọ inú ilẹ̀ náà tí mo ti búra fún àwọn ọmọ Ísírẹ́lì. Ní kí nìdí? Nítorí iṣẹ́ àwọn Áárónì kò ní wọ ilẹ̀ náà nítorí tí ẹ̀yin ṣọ̀tẹ̀ sí àṣẹ mi níbi omi Mẹ́ríbà. Mú Áárónì àti Éléásárì ọmọ rẹ̀ kí o sì mú wọn wá sí orí òkè Hórì, kí o sì bọ́ Áárónì lé aṣọ rẹ̀, kí o sì fi wọ́n wọ Éléásárì ọmọ rẹ̀. A ó sì kó Áárónì jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, yóò sì kú níbẹ̀. Mósè sì ṣe bí Olúwa ti fún un lé àṣẹ. Wọ́n sì gòkè lọ sí orí òkè Hórì lé ojú gbogbo ìjọ. Mósè sì bọ́ Áárónì lé aṣọ rẹ̀, ó sì fi wọ́n wọ Éléásárì ọmọ rẹ̀. Áárónì sì kú níbẹ̀ ní orí òkè náà. Mósè àti Éléásárì sì sọ̀kalẹ̀ láti orí òkè náà wá. Nígbà tí gbogbo ìjọ rí pé Áárónì kú, wọ́n ṣọ̀fọ̀ Áárónì ní ọjọ́. When the leader died now, they are the one that mourn. Àwọn tí adarí bá wá kú báyìí, àwọn náà ni wọ́n tún máa sọ. When they kill leader, they are the one that will mourn. Nígbà tí wọ́n bá pa adarí, they continue saying the record, we know him. He's a good person. They will not see his goodness when alive, but after nígbà tó bá wá and they will not say that they are the one killing him. Àwọn mọ̀ ó ṣe dáadáa nígbà tó wà láyé wọn ò rí dídára rẹ̀, búburú ẹ̀ ni wọ́n máa sọ, wọn ò ní wá mọ̀ pé àwọn làwọn pa. Their action cost Moses promised land. Ìṣe wọn ó gba ilẹ̀ ìlérí lọ́wọ́ Mósè. Number 27:12-14. Ìwé Númérì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá sí ìkẹrìnlá. Olúwa sì sọ fún Mósè pé gun orí òkè Àbárímù yìí lọ kí o sì wo ilẹ̀ náà tí mo fi fún àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tí ìwọ bá rí tán, a ó sì kó ìwọ jọ pẹ̀lú àwọn ènìyàn rẹ gẹ́gẹ́ bí a ti kó Áárónì arákùnrin rẹ̀ jọ, nítorí tí ẹ̀yin ṣọ̀tẹ̀ sí àṣẹ mi Síní ní ìjà ìjọ láti yà mí sí mímọ́ níbi omi ní iwájú wọn wọ̀nyí lé omi Mẹ́ríbà ní Kádésì lé aginjù Síní. What are we going to do about this next multitude? Kí ni nǹkan tí a fẹ́ ṣe pẹ̀lú àwọn? We need to be very careful of them. They are full in the church of God today. A gbọ́dọ̀ ṣọ́ra fún wọn nítorí pé wọ́n pọ̀ nínú ìjọ Ọlọ́run lónìí. They act as used to somebody, but they were not. Wọ́n máa ń ṣe bí ìgbà tí wọ́n wúlò ṣùgbọ́n irọ́ ni. So be very careful of them. Ṣọ́ra fún wọn. And God will help us. Ọlọ́run á sì ràn wá. Moses then had no access to intercede with God again. Mósè kò wá ní àṣẹ, kò ní àǹfààní láti ṣìpẹ̀ pẹ̀lú Ọlọ́run mọ́. This is the work of this mixed multitude. Eléyìí ni iṣẹ́ àwọn àdàlù. Deuteronomy. Ìwé Deuteronomy. Chapter 3. Orí ìkẹta. Verse 23-27. Ẹsẹ̀ ìkẹtàléníogún títí dé ìkẹtàdínlọ́gbọ̀n. Èmi sì bẹ̀ Olúwa ní ìgbà náà wípé Olúwa Ọlọ́run ìwọ ti bẹ̀rẹ̀ sí fi títóbi rẹ hàn fún ìránṣẹ́ rẹ àti ọwọ́ agbára rẹ, nítorí pé Ọlọ́run wo ní ọ̀run àti ilé ayé tí ó lè ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ àti gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ. Èmi bẹ̀ ọ́ jẹ́ kí èmi kí ó kọjá sí ìhà kejì kí èmi sì lè rí ilẹ̀ rere náà tí ń bẹ lókè Jọ́dánì ní dáradára ní àti Lẹ́bánónì. Ṣùgbọ́n Olúwa bínú sí mi nítorí yín, kò sì gbọ́ ti èmi. Olúwa sì wí fún mi pé ó tó gẹ́, má tún bá mi sọ ọ̀rọ̀ yìí mọ́. This is Moses that started with God, talking mouth to mouth. Eléyìí ni Mósè tí ó ń bá Ọlọ́run sọ̀rọ̀ ní ẹnukẹnu. These people cause separation between him and àwọn his ènìyàn God. wọ̀nyí mú kí ìyapa wá láàrin Mósè àti Ọlọ́run. Gun orí òkè Pisga lọ kí o sì gbé ojú rẹ sókè sí ìhà ìwọ̀ oòrùn àti sí ìhà àríwá àti sí ìhà gúúsù àti sí ìhà ìlà oòrùn, kí o sì fi ojú rẹ wò ó, nítorí pé ìwọ kì yóò gòkè Jọ́dánì. This is what the mixed multitude cause for them. Eléyìí ni ohun tí àwọn Finally, what to do about
Mósè rí. Makes multitude. Lópin rẹ̀, kí ni ohun tí a wá fẹ́ ṣe nípa àwọn Matthew àdàlù? 15 verse 13. Ìwé Mátì orí 15 ẹsẹ̀ 13. Ó sì dáhùn, ó wí fún wọn pé igikígi tí bàbá mi tí ń bẹ ní ọ̀run It kò shall bá be cut gbìn, off. a ó fà á tú kúrò. These people are not the comfort of God. Àwọn èèyàn wọ̀nyí wọn ò kì í ṣe Enemy ẹni plant ibi them Ọlọ́run. in the midst of people, Ọ̀tá ló gbìn wọ́n sí àárín àwọn ènìyàn and they will Ọlọ́run. soon cut off. A sì máa tó gé wọn kúrò. But that they might not cause problem for you, Kí wọ́n má bàa mú ìṣòro bá ìwọ fúnra rẹ. beware of them. Ṣọ́ra fún wọn It will help. kí Ọlọ́run kí ó ràn ọ́ lọ́wọ́. When you see people that are rebelling here and there, they are misrepresented. Tí o bá ti rí àwọn ènìyàn tí wọ́n ń ṣọ̀tẹ̀ káàkiri, wọ́n jẹ́ àdàlù ènìyàn. When you see someone call himself, but he cannot agree with the act of God, you see. Tí o bá ti ń rí Misrepresented. ènìyàn kan tí ó ń pe rẹ̀ ní ọmọ Ọlọ́run tí kò sì ṣe fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣe Ọlọ́run, mọ̀ wípé àdàlù ènìyàn ni. When you see someone teaching error here and there, it's a Tó o misrepresentation. bá ti rí ènìyàn kan tó ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní lòdìlòdì, ti mọ̀ wípé àdàlù The ènìyàn ni. truth is true and it's very plain. Òtítọ́ jẹ́ òtítọ́, ó sì jẹ́ ohun tó mọ́. When you see someone teaching something that is against the scripture, Tó o bá ti rí ènìyàn kan tó ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yàtọ̀ sí ọ̀rọ̀ òtítọ́, wọ́n jẹ́ àdàlù we'll ènìyàn. pray this morning. A ó gbàdúrà lówùúrọ̀ Lord. yìí, Olúwa Give us very bright sight fún wa ní ojú tó mọ́lẹ̀ to kedere recognize these people láti dá àwọn ènìyàn and wọ̀nyí mọ̀ boldness àti ìgboyà to separate ourselves from them. láti ya ara wa kúrò lọ́dọ̀ wọn. Give us grace Fún wa ní oore ọ̀fẹ́ to walk our way perfectly, láti máa rin ìrìn àjò wa ní ọ̀nà to pípé get to heaven. láti dé ọ̀run. Help us, Father. Ràn wá lọ́wọ́ Olúwa. Every work of mixed multitude, Gbogbo iṣẹ́ àwọn àdàlù ènìyàn we nullify it and cancel it. a bà á jẹ́ lónìí a sì parẹ́. Give us grace. Fún wa ní oore ọ̀fẹ́. We are trusting you. A gbẹ́kẹ̀lé ọ. We focus on you. A gbẹ́kẹ̀lé à ń We've wò been bí looking rẹ. unto you, A sì ń wò ọ́. our good leader, Adarí rere wa. our wonderful Father. Bàbá wa Grant ìyanu. us this grace Fún wa ní oore ọ̀fẹ́ in the yìí. mighty Ní name of orúkọ Jesus. Jésù. Amen. Amen. My brother, my sister, Arákùnrin arábìnrin mi. if you have any Tó question, bá ní you ìbéèrè. can send it to Lè us. fi ránṣẹ́ sí wa. Our number remains the Ẹ̀rọ same. ìbánisọ̀rọ̀ àbá kan náà. 080 080 340 340 11 11 356. 356. Finger of the Lord Iṣẹ́ Ministry. ìránṣẹ́ ìka Olúwa. God bless you. Ẹ̀dì alábùkún fún. Beware of mixed multitude. Ṣọ́ra fún àwọn àdàlù ènìyàn.